ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko rẹ̀ o Adéṣẹwà bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko rẹ̀ ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko rẹ̀ o Adéṣẹwà bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko rẹ̀ kórí inú rẹ̀ mọ́ bá tòde jẹ́ kí rẹ̀ kó mọ́ ṣàkó bàtà o ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko rẹ̀ tó bá wọn olùgbọ́ kó jíire lò pópó ilé o Ayanfe tó bá wàrẹ̀sà kó jíire lò pópó ilé kí Adéṣẹwà ọmọ Adékúnlé bá ti jí ìrì àbùṣebùṣe. Happy birthday to you o Adéṣẹwà ọmọ Adékúnlé ló ṣọjọ́ ìbí ní kórìíjẹ́ òpẹ́ láyé ṣé Àdùkẹ́ ń bẹ nílé ní àbúròde ilé ló bá wà ọmọ jẹ́mi ìkúlé ló bá wà owó dẹ̀dẹ̀ ìyàrá ló bá wà wọ kọ́kọ́ lé èmi Àyànfẹ́ máa ló kí ẹni gbé èjègbè ìjọba tí ẹ bá jẹ́ mo ní ọmọ mi kan ó jàre happy birthday to you ìgbà ọdún kan ni Adéṣẹwà ṣebí jẹ́jẹ́ mi mo jókòó èmi jẹ́jẹ́ mi mo jókòó ní ilé mi ní ọlọ́bàgbà mi lórí aago ó ní kí n fóun kí aya òun ó ní ìfẹ́ òun ni ó ní ẹni bí ọkọ òun ni ó ní ìfẹ́ ayé òun ni ó ní olólùfẹ́ òun ni ó ní kíkì ó ní kíkì ó ní kíkì títí tó fi dé ilé bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́ Adéṣẹwà ẹwà pọ́nbẹ́pọ̀ rẹ̀ mi agúnmẹ́yìn jù ẹni ọkùnrin kò lọ́nà tó mi wípé bí o jáyà ẹni àti ìjàlè ẹni happy birthday to you ìgbà ọdún kan ni Àdùkẹ́ o ọdọọdún ní sápẹ́ irúwé o ṣèbọ́dọọdún ní sápẹ́ irúwé o ọdọọdún lè rúwà hùwà ọdọọdún ló máa bẹ bíbẹ mẹ́tì ń bẹ Àdùkẹ́ ẹni bá rokúrò Adéṣẹwà ẹni bá rokúrò yóò fi sílẹ̀ sáyé lọ iṣẹ́ rẹ̀ ò nídìí iṣẹ́ oníṣẹ́ ọ̀nà rẹ̀ ò nídìí ọ̀nà iṣẹ́ rẹ̀ ò nídìí iṣẹ́ láṣẹ Èdùmàrè ṣèbọ́dọọdún làmí rọrọ ògbó ọdọọdún làmí ra òòṣà ṣèbọ́dọọdún làmí rọ̀mọ́bì lórí àtẹkóríjẹ́ òpẹ́láyé ọjọ́ ìbí rẹ̀ wá nídọ̀jọ́ ẹkú fún ẹ Adé ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ àpẹẹrẹ o ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ Èdùmàrè tó jẹ́ kí orí gbé yẹ ṣèbórí àgbẹ̀ níjà fún àgbẹ̀ orí àlùkò níjà fún àlùkò ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ tí ó padà lẹ́yìn rẹ torí ọ̀pọ̀ lẹ́jọ́ ṣọdún tó kọjá o tí wọn ò máa sí láyé mọ́ ọ̀pọ̀ ló ti dẹ́ni ègbé ọ̀pọ̀ ló ti dẹ́ni akọlẹ̀bù Adéṣẹwà ire màrè o ó wà láyé ó sí láyé tó ṣòro ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ tí ó padà lẹ́yìn rẹ ẹ bá mi pè é bóyá orí rẹ̀ á wù o Adéṣẹwà ọmọ Adékúnlé o Àlímà ọmọ Adékúnlé ẹwà àwọn mi o aya ọlá gọ̀ǹgọ̀ ló ń ṣọjọ́ ìbí lónìí ó ti ṣọdún eléyìí náà wà tún báwọn ṣẹ̀mí yìí sí mo rẹ́ni kejì ó ti ṣọdún eléyìí náà wà tún báwọn ṣẹ̀mí yìí sí lágbára Ọlọ́run ọba ọlá ló ní kíkì ẹ o ó ní kíkì ẹ ó ní kí n mú ọdẹ ilé bàbá tó bẹ́ẹ̀ lọ́mọ gángan Adéṣẹwà ilé tí ìyá o ọmọ Adékúnlé jẹ́ kí n máa nìṣó níyàlẹ́ òun ni èmi ti rí bàbá mo rí bàbá bá tó bí ọlọ́mọ gángan Ẹ̀gbá ṣáni ilé o Ẹ̀gbá mọ́lẹ́ sàbí ọmọ gbogbo àpàlà ọmọ erédógún àlá o Ẹ̀gbá tó mọ bíbí orò tó tún ṣètè eégún mọ́nú alákẹjọ bí ọmọ asẹ́tí mú mi kíkọ ìsàlẹ̀ ọ̀rọ̀ ọmọ adùn ìgbà Ẹ̀gbá mọ́lẹ́ sàbí ọmọ erédógún àlá ọmọ èsì ilẹ̀kùn pẹ̀lẹ́kùn dé àrídìí ògo lójú ogun kò sóhun tí wọ́n wá ń ṣe ní Mẹ́kà tẹ́ẹ̀rí yẹn kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tí wọn ò kí ń ṣe Ẹ̀gbá Aláké wọ́n mọ mi sẹ́mi ní Mẹ́kà wọ́n mọ mi Olúmọ wọ́n mọ mi Odògùn l'Ẹ̀gbá Aláké wọ́n gùn ọ̀ọ́dún ní Mẹ́kà àní wọ́n gàfárá ní Mẹ́kà wọ́n gàfárá ní Mẹ́kà àwọn ògo Olúmọ l'Ẹ̀gbá Aláké wọ́n ògo Olúmọ l'Ẹ̀gbá Aláké Ẹ̀gbá mọ́lẹ́ sàbí ọmọ erédógún àlá ọmọ gbòǹgbò àkàlà Ẹ̀gbá tó mọ bíbí orò tó tún ṣètè eégún mọ́nú alákẹjọ bí ọmọ asẹ́tí mú mi kíkọ ìsàlẹ̀ ọ̀rọ̀ ọmọ adùn ìgbà Ẹ̀gbá mọ́lẹ́ sàbí
ẹ̀gbá rẹwà kọ́lọ́run bá wa dé ẹ̀gbá tí ó dáre. Adéṣẹ́wà yá kó pẹ́ bí olùpẹ́pẹ́ tìrìpá wà gbọ́ bí olùgbogbo ìtìrìgbò. Kó o gbọ́ bí olúgbogbo tìrìgbò wà gbọ́ bí olúgbogbo ìtìrìgbò. Kò wá sí bó o ṣe pẹ́ tó láyé ò ní bá wọn mọ sáré ọmọ. Àwọn òbí rẹ̀ ò ní fojú sunkún ẹ. Wàá gbọ́, wàá tọ́, wàá fẹ̀rígì ìjòbì. Ó ti ṣọ́dún eléyìí náà wàá tún bá wọn ṣẹ̀mí ìsìn lágbára Ọlọ́run ọba. O wá ní bá wọn kúkú àìtọ́jọ́. O ní bá wọn kúkú àwọ̀kú. Ogun ògóòdè ẹ̀mí ìpè kò wá ní jẹ́pin ìrẹ́ lágbára Ọlọ́run ọba. Ire owó, ire ọmọ, ire àláfíà tí ń ṣa ikú balẹ̀ ọ̀rọ̀ kò wá ní ìtàn ọlọ́dẹ̀dẹ̀ rẹ̀. Àṣeyí ṣàmọ́dún o. Ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe.